iṣẹ́ yá. Èèyàn ní yọba, ẹ dákun ẹ̀yìn àwọn èèyàn kọ́ rárá. Olúwa ṣeun. Bó o ti ṣe ní àbẹ̀wò ni ọmọ ṣe, ayé ò ní ga. Sowó ọmọ kẹ̀sí ọlọ́kọ̀ ṣe ní ìbàlẹ̀ kẹ̀. Èèyàn ní yọba, ẹ dákun ẹ̀yìn àwọn èèyàn kọ́ rárá. Olúwa ṣeun. Bó o ti ṣe ní àbẹ̀wò ni ọmọ ṣe, ayé ò ní ga. I have the privilege to, as a man of history, to welcome you all to this official occasion of the official presentation of instrument and staff of office to His Royal Majesty Oba Adeyeye Oyetuji Alajawa Ofajawa, whose appointment has been gloriously approved by the state government upon the due process. Obviously, the procedure was ethics, thorough and challenges with divine interventions, and beyond the position of the present administration in New York State. I wish to thank all those that cooperated in one way or the other to make today's occasion a reality, especially the other contestants and those that withdrew cases from the court for the sake of moving forward after years of waiting. I wish to admonish the new KBSE, sir, KBSE, to always be alive to his traditional responsibility by serving and protecting the interests of his people, and at the same time giving unflinching support and loyalty to the Governor of Oyo State, ably represented by the Deputy Chief of Staff, Olamide Abdulmajid Mugbajubola, empowered by Section 3A and 2-1 of Chief Law, Chapter 28, Volume 1, Law of Oyo State, Nigeria, Year 3000, and by virtue of all other provisions, on that behalf, I do hereby present the staff of office and instrument of office to Alajawa Obajawa Land, Oba Adeyeye Oyetuji, in confirmation of your new status as the Alajawa Obajawa. I wish the king a peaceful and long reign that will bring the market for good development. Thank you. God bless you. My good people of Ajawa, and you have me patapata cooking you. I am elated to be present before you. All of these are my first to see the symbols of our entire enforcement. Elect your father. My humble self as the 25th Alajawa Obajawa in accordance with the traditions of our fatherland and the enabling laws. I give God Almighty all the glory and congratulations on making today's unique event a reality. Adupe lowo Olorun ti Olorun je ka ri ojo ni a ti dupe lowo gomina wa gomina lorire engineer Oluwaseyi Abiodun Makinde ti won gba wa laye ti won si je ki ojo ni wa si munse adupe lowo won imara mi fun oba to se je leni oba Adeyeye Oyetuji ni pe kan ko awon eyan mara ki won pe awon omo Ajawa to wa ni ile ati loko atawon to wa ni eyan odi pe kan wa sile lati wa tun ile se lati wa da ise sile lati wa gbe ilu won laruge tori Seyi Makinde ti se wa lore ohun ta ti won oba ta je lati bi odun mewa seyin Olorun lo gomina wa
lati fi oba sipo lasiko yi so aro kabiyesi ki won se be ki won pa omo luwa itan be nlu yinbo atan wa labuja tan wa leko tan ni fatian le kana lati wa tun risaju wa da se sile a de tun ro awon eyan wa ni ilu ajawa pe ki won so po pelu oba wa ti olorun yan sipo ki won so po ke won wo pe boya bo se ri niyan olorun lo yen ton wa nbe kan ba wa so po pelu won a de gba won ti won jo du oba eyan me lo ka lo ban du ko bo ta dupe lowo gbogbo won ti compete pelu won a gbo lo awon to wo ijo john court a gbo lo awon ti no je pe ngba won o mu won ti no won dun te nbere si nwe so a dupe lowo won a fe ki won so po pelu ijoba wa kan so pelu kabiyesi a gbo lo awon ko ni baje Yeah.